July wine only we go. Ile shift Sunday adi e mo igbo. Our federal government won ti sise bi mo se ma se. Iwo to bi e buru be o so wi pe federal government won se tarali se ri eje ni o. Eje le nwo nile yi o. Won pa awon eyan. Won si won won lo. Se ri ise awon won ni won ti wa pe fogun bayi o. Aha tori gbogbo eyan na le ti ko si nti igbowo se fun won e wo ba yen pa eyan e su ju ni be e wo ba yen pa awon eyan e wo won wa wo eniyan won wo lo kan le ma get wi pe awon pa eyan ti e ba se kini ga wa do we ti wa se logun e ti ri bayi se ti ri won ba nkan je gan won ba nkan je gan gbogbo eyan omo yoruba e ma sun to ba ni oni kan e o ti wa leyin lekun e dide ija gugu wa lo nja o e wo ba yen se property gugu awon moto pata ko se ti won fowo ba gugu e na fi bullet baje se ti ri moto ile na won baje e wo awon ni won fowo bayi e wo ni re a fowo moto se ti ri e wo moto yi ji wa gan yin se ti ri federal government won ti pe fogun bayi o abi kan rogun moto yi na won baje gbogbo nti won so na ni pe message tan gifu ni pe ka ma le lo Lagos rally won de si awada ni se ri won pa awon eyan se ti ri se wo si wala won ti pe fogun ogun de ma de ba won kon ma o ri nti egbowo ba se fun won abi nti aggregators ba se fun won boya se ni ka mo so wi pe a fe gba ominira ara wa a ba won se mo se ti ri gbogbo e e wo ba se inu le baje gan o ati na fa ati wole bayi ni o inu le baje gan won ba nkan je gan e mo je se oju yin won ba nkan je o se ri e wo gbogbo yin ba gbogbo je e wo sili e wo Sherry Sheriff for that government. Sherry. Sherry. Won pa awon eyan wa lo o. Lady K. Gbogbo awon media wa to wa pelu ori. Gbogbo pata ni won ko lo. Sherry. Ko ti wahala. Won ti pe fogun. A ti pe fogun bayi. E wo gbogbo awon moto yi pata. Gbogbo e ni won fowo ba. Aye ijoba ti baje o aye won ti daru o se ri bi tan ti fọ moto yi fifo le nwo yan o aye won ti daru o e ma share aye won ti daru o se ri e wo moto e wo oju bullet re o se ri oju bullet se ri e wo awon ko wo ye bi e lori kini iwo mo yoruba to ri o pe to se so wi pe politician lo won Sunday o mo kori e ti buru ori e ti buru o ti mo pe o nja fun to gbo mo le yoruba lo je kori bayi e de ni dide tan abo sin yoruba lo ma gaga bi information ta gbo won na tin lo tele won wa gba call wi pe ori sili ni alaye wa ori sili laaye wa won ti pada wa won lo fo ogbo sili na se ri gbogbo e wo lu palo palo tan tin gba le jo ni e ti ri e wo mo scatter ogbo e se ri gbogbo e o da o won ti pe fun ogun bayi o won si ma ri ogun won ma ri ogun gbogbo emu won ni pe kawon mo alaye ko le mo lo Lagos rally ko wa si kankan mo bayi afi ogun won ti tori nti o se fun won tan fi wa da ogbo property e bayi won so fun UN won si so fun gbogbo agbaye a so won jo oni wi pe Tinubu won lo ku won la wa se ndunu pe Tinubu ku awa ndunu pe Tinubu ku Tinubu to ya ko to ba wa laye gbogbo awon ara to wa ma dani e ogbo sili won ni kan pada wa ki won wa wori sili boyan ma mu alaye se ti ri amo won mo yi pe osa to ro kin padi ti oyi won ni se ri ogun kan ta baje se ri e wo bedin e wo to fi de nu le private room alaye ati de bele kan won ni ka ma wo ni nitori awon tan ma pada wa ko mo je evidence won pa eyan o won pa eyan de gbe won lo won de ti pa awon eyan wa lo se
tẹ́tìrí ẹ̀yàn ọmọ yorùbá èyí tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe nítorí ara ẹ̀ nìkan ló ṣe ṣẹlẹ̀ o ìtorí kó ń gbìjà yín kẹlẹ̀ gómìnira orí ẹ̀ tí ò pé yẹn kó jẹ́ kó pé orí ẹ̀ tí ò pé tó ń sọ̀rọ̀ ìgbésí olóyè sunday igbodò jẹ́ kó pé.